ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ohun tó lé ọmọdé gun igi eléèrà kan ló máa lé sọ̀kalẹ̀. Ìdí ni pé ohun tó máa bá pàdé ńbẹ̀ ó máa ju ọjọ́ orí rẹ̀ lọ. Wọ́n ní kó o na sùúrù sí, kó o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní kó o tẹlẹ̀ jẹ́jẹ́ nítorí pé jẹ́jẹ́ láyé. Wọ́n ní kó o rọra sáré kó o má bàa ṣubú. Ó ní kí wọ́n fi ẹ́ lẹ̀ wípé ìgbà ara là búra. Ó tiẹ̀ tún wí fún wọn pé àkókò ń lọ kò dúró dẹnì kankan. Ó dà bẹ́ẹ̀ bí ọmọdé rẹ bá pa eku tó dáa jẹ, bó bá pa ẹran tó dáa jẹ, ọjọ́ tó bá pa àrọ̀ gidigba, Elédùmarè á jẹ́ kó o rí àgbàgbé tọ̀ nílé. Ọba tó ní ẹ́ á jẹ́ kó o rí ẹni tó máa gbà lọ́ọ̀ rẹ. Nítorí pé ẹni tá a bá kìlọ̀ fún tó kọtí ikún, bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ṣe tán àti gbé wọn mì bá a bá kọtí ọ̀gbọ́n yìí kò léèwọ̀. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àmín.